Òun la kọ́dà o, òun la kọ́dà o, bẹ́ẹ̀ dòun ẹ bèrè wò. Ẹ̀sìn mi kájọ lọ, ẹ̀sìn mi kájọ lọ, nílé Ayọ̀bámi ẹ̀sìn mi kájọ lọ, ẹ̀sìn mi kájọ lọ, ẹ̀sìn mi kájọ lọ, òwú òdúrú ẹ̀sìn mi kájọ lọ. Ọmọ òwú náà dà, òun náà rè é. Ayọ̀bámi náà dà o, òun náà rè é. Ọlọ́jọ́ òbí náà dà, òun náà rè é. Alákànjí náà dà o, òun náà rè é. Ẹ bá ń kálá Kànjí o, Ayọ̀bámi ti sọ́jọ́ bí lónìí mo wá kí o. Adúmáradá rẹwà lọ́kùnrin, ọmọ kan bí 1 mílíọ̀n lóríire ọmọ. Ẹni obìnrin kò lọ́nà tó ní bẹ́lẹ̀ yìí ọjọ́ kan ẹni a sì ìjàlè ẹni eyín funfun bí ike. Alákànjí o, Babátúndé máa gbọ́ dídùn ẹnu mi ọdún ẹ lóde. Bí inú ilé ló bá wà ní òwòde, mo lẹ́kùnlé ló bá wà ní ọ̀dẹ̀, wò yàrá ló bá wà ní wọ́kọ̀kànlé. Àyájọ́ bí rẹ̀ ló ní jẹ́ òkú ọdún. Ọmọ olówó òdúrú o, àṣẹ ìsàmọ́dún. Oyin mọ̀tẹ̀ nínú afárá, ekùlú mọ̀tẹ̀ lálàyé rẹ̀, òjò láwọn mọ̀tẹ̀ nínú àpà. Ìwọ orí ọdún onídé ká mọ̀ sí rí ọ̀wọ̀ òbí ìran. Pẹ́pẹ́pẹ́ lòun ṣe ilé àrán, àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ mi tẹ̀ẹ̀nà. Ó sọdún owó, ó sọdún ọlá, wọ́n sì sọdún ìlàwùjọ. Ọlọ́pọ̀lọ́ pípé mẹ́bí wọn náà ní kí n. Oníwà tútù bí àdàbà, ọdún ẹ lóde o. Kórí jẹ́ ó bá wọn lò lẹ́yìn pẹ́. Yéyé rẹ̀ ló pè mí sórí aago. Pẹ̀lú gbogbo ẹbí pátánú ní kí wọ́n mọ kí ọmọ èje mẹ́jọ. Wọ́n ní Òṣùpá akéwì dákun gbéra lè òdìdè. Wá bá wa kọ́ ọmọ lọ́jọ́ bí oníkókó ọdún. Wọ́n ní kó ọmọ níjà ọgbà lọ́wọ́ àwọn ọdún ẹ lóde. Ọmọ olówó dùrọ̀ ọmọ ajífẹ́ pèsèrè. Òwú kì í ṣe ká bẹ́ẹ̀ ni wọn kì í ránró. Àwí mẹ́nu kúrò ní tara òwú nínú ilé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ. Ọmọ ajíbọ̀sìn ṣàníyàn, ọmọ sòrògbìn mọ̀mọ́ ládẹ́rìnjọ. Èrò tí ń lọ sóòwú ẹ̀ pàrìndà, òwú lẹ́lọ́tẹ̀rìn wọ́n dárúkú. Kò mọ̀ séèyàn tó burẹ́wà nínú ilé àwọn bàbá rẹ̀, gbogbo wọn ni wọ́n dára bí ègbìn. Ọmọ ajíbọ̀sìn o, mẹ́bẹ̀yìn lọ́mọ tẹ́wọ́ gboyè, ọmọ àfìrọ̀ gboyè o, ọmọ asunkún gbadé o, àtẹ́lẹwọ́ mẹ́wẹ̀ẹ́wá làmúgboyè lówù. Òwú ló kọ́kọ́ gbadé o, asunkún gbadé bẹ́ẹ̀ni. Mẹ́bẹ̀yìn lọ́mọ amọ́lẹ́sẹ̀ bí àlárì mọ́lẹ́sẹ̀ ó wá wọlé ọmọọba nílé àárọ̀ o. Ọmọ ewé òyewe, ọmọ egbò òyegbò, ọmọ káyàngì. Ẹ̀fọ́ kan òjọ yángì, ògùnmọ̀ kan òjọ tẹ̀ẹ̀tẹ̀. Àtẹ ọmọ bálà mẹ́ni ó kàn án. Ǹbá mọ́lé olóla ti ká tẹ́wọ́, ǹbá fowó abẹ ránṣẹ́ o. Òwú la kọ́dà o, ọmọ bẹ́ẹ̀ tí mọ̀ lẹ́sẹ̀ sán. Bí bàbá yín ti lówó tó ló sóge nínú ilé àwọn bàbá rẹ̀. Ọmọ òwú lákàtì o, ọmọ òwú gbogbo òkú ọdún, àṣẹ ìsàmọ́dún. Ọdún owó, ọdún ọlá, ọdún yìí ló sì mọ̀ ṣe lágbára Ọlọ́run Ọba. Alákànjí ìwò wá ní fọdún èyí sókun. Ikú ní bá ń bẹ lóde àyà fún ọ, àrùn níbẹ̀ lóde àyà fún ọ, ìbànújẹ́ ní bá ń bẹ lóde. Babátúndé àyà fún ọ lágbára Ọlọ́run Ọba. Iwájú iwájú o lọ́pẹ́ bí tiré sí, iwájú iwájú ló mọ̀ lọ. Ìwò wá ní ìrẹ̀lẹ̀ ó sì mọ̀ ga. Àṣọdún wọ́dún o, oníṣàwọ̀ àṣọdún wọ́dún. Àṣòròmòrò, mo láṣòròmòrò níṣàwọ̀ àṣòròmòrò. Ọdún tó ṣe lónìí níjà ṣe mọ́ lágbára Ọlọ́run Ọba. Yéyé rẹ̀ o, pẹ̀lú gbogbo àwọn ẹbí náà ní kí wọ́n mọ̀ kí ọmọ èje mẹ́jọ. Wọ́n ní happy birthday to you o. Alákànjí ti sọ́jọ́ bí lónìí làwọn akí o. Kórí jẹ́ òpẹ́ láyé, kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run Ọba. Tán bá wá níta ló ń kọrin ewì ṣe ti gbọ́ rẹ̀. Òṣùpá akéwì lèmi ń jẹ́, èmi la fíjọ́ akéwì tí wọ́n ń wí. Àfíjọ́ akéwì tó gbòde o. Ọlọ́jọ́ òbí náà dà, òun náà rè é. Alákànjí náà dà o, òun